tó ń sàn fún wàrà àti fún oyin lọ́jọ́sí kò lóyin mọ́. Ilẹ̀ ọ̀hún ó wá di tó ń fún mẹ̀kúnnù ní ìkorò àti ìpayín keke. A ní ànító bẹ́ẹ̀ la ní àníṣẹ́kù, ṣùgbọ́n àwọn aṣíwájú wa kọ̀ wọn ò pète. Àwọn afisípò àṣẹ wọn kọ̀ wọn ò pèrò. Wọn ò pètepèrò fọjọ́ ọ̀la wa. Àpà ò mọ̀ pé ń tó pọ̀ a máa tán. Ṣé mẹ̀kúnnù ò ní kú sóko olówó báyìí? Ohun anílọ́pọ̀ ó wá dọ̀wọ́n gógó. Epo wọn bí ojú. Bẹ́ẹ̀ epo ò gbẹ níbi tí wọ́n ti ń pọn epo. Àìlérò àtàìmóhuntótó àwọn tá a fi so lórí òun ló ń fìyà jẹ wá. Òun ló jẹ́ képo dọ̀wọ́n gógó. Òun ló fa sábàbí tépo fi di góòlù lọ́jà. Epo ọkọ̀ dàwátì nílé epo. Ojú pópó wa ó gbẹ bí aṣálẹ̀ lẹ́ẹ̀rùn. Ẹni lọ́kọ̀ onítọ̀hún ò répo rà. Ẹni lálùpùpù wọn ò lè gbé jáde. Àwa mẹ̀kúnnù tó yẹ ká tèrò wa pa a ò sì ronú. Àwọn tó yẹ ká gbójú agan sí a ò rí tiwọn rò rárá. Àwa ara wa òun la tó ń fúngun mára wa níbi gbogbo. Ẹ wá wàjà kú akátá nílé epo. Baálé ilé wọn wá da fẹ̀sẹ́kù bí òjò. Bó o bá lówó lọ́wọ́ tó wó ọ̀hún tó ju tolú omi, kò pé kó o répo ọ̀hún rà. Àfi bó o bá lè ṣọwọ́ kúdúrú fún wọn nílé epo. Àfi bó o bá lè fún wọn lówó ìbọ̀bẹ́. Bó o bá mọ̀nìyàn òun ló lè rí díẹ̀ rà lówó gọbọi. Díẹ̀ wá ní tìjọba tó ń fìyà jẹ wá. Ogun tá a fi ń jara wa ó jogun jálumi lọ. A ò répo rà nílé epo mọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́jà dúdú ọjà òkùnkùn wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tí wọ́n ń tepo tá ò rírà nílé epo tí wọ́n tún fowó lé. Nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ̀yin olórí wa àìkójú òṣùwọ̀n ó ń dà yín láàmú. A ò répo rà. Oúnjẹ tó wọ́n gógó bí ojú. Gbogbo ayé wa ń kanra kiri ìgboro. Ọjọ́ wo òun la fẹ́ ṣèyí dàná? Ẹni ká máa forí tì í àbí kí lẹ wí? Sùúrù tẹ ẹni ká ní ó ti ń sú wa o. Ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn náà ń lọ. Ẹ sì ní ká dìṣe ìjò pínpín. Ọjọ́ wo òun la fẹ́ dẹ̀ṣe ìjò ọ̀hún ná? Ọdún wo gan-an òun la fẹ́ bọ́ nínú hílàhílò? Ẹ jẹ́ ká máa bá wọn tó wà níjọba sọ. Ẹ jẹ́ ká máa bẹ̀ wọ́n wípé ìyà yìí ó ti ń pọ̀ lápọ̀jù ó tó gẹ́. Kí wọn ó tètè wá nǹkan ṣe sí i. Kéṣùró kó tó pàdídà kó tó máa lájá. Kí ìrókò tá ò tètè pẹ̀ka rẹ̀ kó tó máa gbẹbọ lọ́wọ́ gbogbo wa. Tó Àyìnlá mo wí tèmi ọrùn mi mọ́. Ẹ ó tún máa gbọ́ mi láti ìgbà dé ìgbà. Bó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin ń gbọ́ mi, ẹ subscribe sí YouTube channel mi kí ẹ lè máa gbọ́ mi ní ìgbà gbogbo. Yóò bà fún gbogbo wa o. Ire o.